Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yín ètò wa Má sọ òyìnbó. Ṣé mọ̀ pé lórí ètò yìí tẹ́ bá ti wá ẹ ní ẹ̀tọ́ láti sọ èdè míì yàtọ̀ sí èdè Yorùbá. Àlejò wa lónìí wọ́n ti kún dẹ́dẹ́, wọ́n wà dẹ́dẹ́ sórí ètò. Wọ́n ti rẹ́rìn-ín. Lórí ètò yìí ẹ ti ní mílíọ̀nù kan náírà tẹ́ bá ti wà lórí ètò. Tẹ́ bá ti ń fi èdè míì sí èdè Yorùbá, tí ẹ ń fi èdè míì là ni a máa yọ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ wò, olófòfó wà ń bí láti rí dájú wípé wọ́n rí pé ẹ mówó lọlé ṣùgbọ́n ọ̀rẹ́ ni yín. Ẹ káàbọ̀. Ẹ ṣé atọ́kùn. Kí lorúkọ yín? Orúkọ mi ni Olúwatáyọ̀ ọmọ Akínfolúrin. Ó lórúkọ tí wọ́n tó ń pè yín. Ìyẹn ni orúkọ tí ọ̀pọ̀ èrò mọ̀ mí sí. Kí lorúkọ yẹn? Understivo. Báwo lorúkọ yẹn ṣe wá? Ọ̀rẹ́ mi kan, ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, ọ̀rẹ́ mi kan ló sọ pé ìwọ bọ̀bọ́ yìí bó ṣe máa ń sọ̀rọ̀ yìí ó yáwọ́ gan o. Ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tí wọ́n pè ní Honda ó máa ń ya ọwọ́. Bó ṣe fún mi nìyẹn pé ó ṣe yáwọ́ bí Honda. Ó yáwọ́ bí Honda. Orúkọ mi kejì ni eléyìí tí wọ́n sọ̀kò pa nínú Bíbélì. Wọ́n wá sọ pé wọ́n darapọ̀ mọ́. Ó dáa. Ẹni yẹn lọ́pọlọ gan-an. Ìgbà kan wà tó yẹ pé mo túwò ìpa orúkọ yìí ó dàbí mo fẹ́ yí padà. Ṣùgbọ́n kí tó mọ nǹkan tó ṣẹlẹ̀ àwọn òpó èrò sì mọ̀ mí mórúkọ yìí. Understivo. Mi ò wá fẹ́ bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni, iṣẹ́ wo lẹ ń ṣe? Mo máa ń darí oríṣiríṣi ètò bíi ayẹyẹ òkú, ayẹyẹ ìṣílé, ayẹyẹ ìsọmọlórúkọ, ayẹyẹ ìgbéyàwó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni. Ó tọ́dún mélòó tẹ́ ti bẹ̀rẹ̀ báyìí? Ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ ẹ mọ̀ téèyàn bá kọ́kọ́ bẹ̀rẹ̀ tán sọ pé yá gba eléyìí ó ṣe tó wá àbí máa bọ̀ mo fẹ́ yẹ ẹ ní àwòrán tó epo wá èyí tó jẹ́ àwọn èrè tí kò mú owó dání ìyẹn ti tó bí 20 ọdún. Ṣùgbọ́n ìgbà tó wá di ìgbà tí mo ṣẹ̀ wá ń gba owó bí kò fún mi ní 1,000 náírà bíi ọdún 14. Ọdún 14. Ilẹ̀ ti ta sí o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká tẹ̀síwájú, a máa bára wa sọ̀rọ̀ bí ètò bá ṣe ń lọ. Kò sí wàhálà. Mílíọ̀nù yín ṣì wà ń bẹ̀. Ojú mi ń wò. Ẹ fẹ́ dá ìbéèrè 10. A máa mú ní ẹyọ kọ̀ọ̀kan fún yín. Bẹ́ẹ̀ni. Ó dáa. Olófòfó, bá mi fún wọn ní ìbéèrè àkọ́kọ́. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ibi fún wọn. Mo ya ìbéèrè yìí síbí mọ́ ní orúkọ bàbá àti nítọmọ àti nítẹ̀mí. Àmì kí ló lè tó bẹ́ẹ̀? Ṣé mo lè ṣí? Ẹ ṣí. Kí ló wà ń bẹ̀? Ẹni kì í má sọ òyìnbó. Ẹ lè sọ. Òyìnbó ń bẹ ń bì. Kí ni? Ẹ ti ní má sọ òyìnbó. Ẹni má sọ èdè Gẹ̀ẹ́sì. Èdè abínibí ni kì í sọ. Bẹ́ẹ̀ ni. Òun lélẹ̀. Kí ni wọ́n ń pè ọ̀rọ̀ yẹn ní Yorùbá? Kéèyàn máa fi nǹkan falẹ̀. Fi nǹkan falẹ̀ ní kí ni? Òun ni. Ẹ sọ. Kéèyàn máa fi àkókò ṣòfò. Kí wá ní kí n wasting of time nígbà tí ó yá bá mi parẹ́. Ẹ ní sùúrù o. Owó yìí máa ń lọlẹ̀. Ìgbà wo la bẹ̀rẹ̀ tó wò tí ń lọlẹ̀? Ẹ gbọ́ ìfè ní dọ́là rí. Kéèyàn fè ní dọ́là. Nǹkan tó yẹ kéèyàn ṣe lénìí kó sọ di ọ̀la.
ìkọ̀kan náà ni pẹ̀lú kéèyàn fi nǹkan falẹ̀. kí nǹkan fi ara o kéèyàn fi nǹkan falẹ̀ báyìí. àwọn kan gbọ́ lójoojúmọ́. bẹ́ẹ̀ ni ẹ pẹ̀lẹ́ owó sì wà ń bẹ̀ ó sì kì í síbẹ̀. ilé tó wà bí ibà tí mi ò bá ṣọmọ onínàkúnà ó yẹ kí n lè ra ọkọ̀ bọ̀gìnì. nínú owó tó wà ń bẹ̀. màmá fi ná Èkó sí sí Àkúrẹ́. màá gbowó mi lóòjọ́ ó dà bẹ́ẹ̀ ẹ jẹ́ ká wo ìbéèrè kejì ẹ jẹ́ ká wá ilé tó rọ̀ bá mi fún wọn. wọ́n lè sẹ́ pé ó rọ̀ ó lè rọ̀ lọ́dọ̀ tí kó má rọ̀ lọ́dọ̀ tèmi. ó dà ẹ̀yin lẹ sọ pé. ṣé kí n kà á síta. ẹ kà á. wọ́n ní kí n parí òwe yìí. ìyá méjì kì í jẹ òkóbó. mi ò mọ̀ parí ẹ̀ bọ̀ mo mọ̀ túmọ̀. ìyá méjì kì í jẹ òkóbó. mi ò mọ̀ parí ẹ̀. ẹ máa rọra ṣẹ́yìn lòkóbó mi. ẹ bá mi sọ pé olófòfò yìí o kó máa rọra o. ó ń rọra ìyá méjì kì í jókòó wọ́n ní tí kò bá lóko àlòkò. ṣe lóòótọ́. ẹ ṣàlàyé òwe yẹn báwo ló ṣe yé yín sí. ẹ ti yọ owó mi tí bá tún ṣàlàyé ẹ tún máa yọ owó mi. rárá ẹ kò ṣàlàyé bí bó ṣe yé yín. wọ́n ní kò lè pàdánù nǹkan méjì tí ò bá ní eléyìí a ní eléyìí. bẹ́ẹ̀ni torí ẹ̀ lọ ṣe sọ pé tí ò bá lóko. alóko bẹ́ẹ̀ni ẹ ń gbìyànjú o. pẹ̀lú bówó ṣe ń lọlẹ̀. kò fi bẹ́ẹ̀ lọlẹ̀. ó ti ń lọlẹ̀ tán díẹ̀díẹ̀ ni. ó sì kì í síbẹ̀ ṣùgbọ́n mo mọ̀ pé ẹ máa gba eléyìí ẹ sì ní ìbéèrè. bẹ́ẹ̀ ṣe ló rọ̀ nìyẹn. eléyìí tí mo fẹ́ fún yín ó rọ̀ eléyìí tí ó. eléyìí rọ̀ bá mi fún wọn eléyìí ó rọ̀. ta ni gómìnà alágbádá àkọ́kọ́ ní ìpínlẹ̀ Ondo? ṣé Olúmilúà ni Bámidélé? Bámidélé Ìṣọ̀lá Olúmilúà. báyọ̀ ẹ dúró. àbí bàbá adé farati. no rárá. Bámi yọ rárá. ọ̀rọ̀ yín dàbí ọ̀rọ̀ ọlọ́pàá o. kí ló ṣe. wọ́n á wá yín ní àgọ́ wa ohun tẹ́ bá ti sọ a máa lò lòdì sí yín ní ìjẹ́jọ́. ní ìjẹ́jọ́ àbí ní ilé ẹjọ́ gbogbo ẹ̀ náà papọ̀ ó dáa. ṣé. torí nǹkan tí mo sọ yẹn. kí lẹ sọ. ta ni gómìnà alágbádá àkọ́kọ́ ní ìpínlẹ̀ Ondo? Bámidélé Olúmilúà. Bámiyọ. ẹ tí gbọ́ bàbá Adékúnlé Ajáṣinrí. mo ti gbọ́ rí. kí ló dé tẹ́ ẹ sọ. ó sápá mi lórí. ẹ pẹ̀lẹ́ ẹ ti ṣe mẹ́ta. owó yìí máa ń lọlẹ̀. kò lọ ó sì kù síbẹ̀ ó kù méje. mo fẹ́ béèrè ìbéèrè kan. ṣé owó yìí sì lè lọ òkè? ṣé ó ní nǹkan tí mo lè ṣe tí owó yìí fi máa padà sókè? ṣé ká tilẹ̀ jẹ́ díẹ̀díẹ̀. ṣé ká tún bẹ̀rẹ̀. ẹ jẹ́ kí n fún yín lélẹ̀ tó wá rọ̀ báyìí. eléyìí bá ń fún wọn. olófòfò gan sọ pé kí ló dé. eléyìí gan pa mí lẹ́rìn. kẹ́ tó fún mi ní ìbéèrè yìí mo wá rántí pé bàbá mi ti kú. mo wá sọ nínú mi pa bàbá Akífolúrè gbéra dìde ẹlé ọmọ ẹ̀. wọ́n ní parí òwe yìí igi gọgọrọ má gún mi lójú. igi gọgọrọ má gún mi lójú. kí ni ó jẹ́ gọ̀gọ́ ìlú. igi gọgọrọ má gún mi lójú. òkèèrè láti wò. bá mi parí.
Yorùbá ti ń yàtọ̀ sí tèmi. Yorùbá kan náà la jọ ń sọ. Ẹ parí ẹ̀. Igi gogoro kì í ṣe gọgọrọ, igi gogoro má gún mi lójú, òkèèrè láti lọ. Ṣé mọ kíní yìí? Ìgbà tí ò sí àmì ń bì, èmi rò pé kò sí ọ̀dà tẹ máa fi àmì sí. Gogoro kì í ṣe pé ẹ̀ka dáadáa ni la fi yọ owó yín, torí pé ẹ gba òwe yẹn la fi yọ owó yín. Igi gogoro má gún mi lójú, òkèèrè láti lọ. Láti lọ àbí láti wò? Kí lẹ̀ ń wò fún? Èèyàn tó fẹ́ sọ̀rọ̀ sí yín tó fẹ́ rí yín fín. Ṣé òkèèrè látọ̀ ọkàn lẹ́tí máa sọ fún pé ìwọ igi gogoro yìí, ìwọ understand yìí má rí mi fín o, òkèèrè ni wàá ti máa kìlọ̀ fún, kì í ṣe pé òkèèrè ni wàá ti máa wú ẹni yẹn. Kì í ṣọ̀rọ̀ èèyàn là ń sọ o. Ọ̀rọ̀ igi là ń sọ o. Ọ̀rọ̀ èèyàn ni. Igi gogoro tó wà lókè yìí. Igi gogoro yìí má gún mi lójú o. Mo ń wù ẹ́ o, òkèèrè mo ti ń wù ẹ́ o. Ṣùgbọ́n tẹ́ bá sọ pé bó ṣe rí náà nìyẹn, kò sí ṣòro. Ẹ ń gbìyànjú. Ó kù 6 àbí? Èèyàn tó ní aya àti ọmọ. Ó wá láti òkè. Eléyìí kan, eléyìí rọ̀ báyìí, eléyìí. Eléyìí rọ̀. Gbogbo nǹkan tó rọ̀ láti bẹ̀rẹ̀ títí tá fi débí yìí, ó rọ̀. Eléyìí. Kí ló wà ń bẹ̀? Aláké ni ti Ẹ̀gbá. Bẹ́ẹ̀ ni. Kí ni ti Ọ̀ṣọ́dì? Kí ni ọba Ọ̀ṣọ́dì? Ọ̀ṣọ́dì tèkó lọ. Ó yé mi. Ọ̀ṣọ́dì tó ṣòdì náà ni. Ṣé olóṣòdì àbí? Olórin yẹn ni Oṣó Sóńdì. Bóyá ọba Ọ̀ṣọ́dì ló ń bá sọ. Kò sọ́ba lóṣòdì. Kí ló ṣẹlẹ̀ tá fi ń ṣe ètò yìí ní ìlú Àkúrẹ́ tẹ́ gbé mi lọ sí ọ̀dọ̀ ọba Èkó? Yorùbá ni. Kò sí wàhálà. Owó ìrìnnà lọ́sàn ni mi ò ní. Tí bá ní, màá gba ìbéèrè yẹn. Ẹ pẹ̀lẹ́. Mélòó ni? 5. Ó kù 5. Mo mọ̀ pé ẹ máa eléyìí rọ̀. Eléyìí tá a fẹ́ ṣe yìí. Kò sí èyí tí ò rọ̀. Kò sí. Lọ́dọ̀ tí yín. Bẹ́ẹ̀ ni. Kò sí èyí tí ò rọ̀. Kò sí. Ẹ jẹ́ ká sọ̀rọ̀, ẹ jẹ́ ká tiẹ̀ sọ̀rọ̀. Ṣé ẹ lọ sílé ẹ̀kọ́? Ìgbà tí owó mi ti fẹ́ tán, ẹ tún wá fẹ́ bà ayé mi jẹ́. Ẹ wá ní ká sọ̀rọ̀. Rárá, mo ní kí gbogbo ẹ̀ka ká má kẹ́mi yín sókè. Mi ò kẹ́kọ̀ọ́ tó bá jẹ́ tìyẹn ni. Mi ò lọ ilé ẹ̀kọ́. Àti jẹ́lósì mi o, àti àkọ́bẹ̀rẹ̀ o, mi ò lọ kankan. Kí ló dé? Pé mi ò fẹ́ kí owó mi lọlẹ̀. Ṣé à ń sọ̀rọ̀ ni? Ọ̀rẹ́ ni wá, olófòfò fẹ́ràn yín gan. Mo sì bí mo ṣe fẹ́ ṣe àṣìṣọ èdè Gẹ̀ẹ́sì máa wọnú ẹ̀. Ẹ gbàgbé pé a wà lórí ètò. Alámúwọ oníyangílẹ̀ yìí. Mi ò dẹ̀ ní fẹ́ kẹ́ bà tèmi jẹ́. Àti gbàlejò. Ó dáa, ẹ jẹ́ ká ilé ẹ̀kọ́ ò lẹ lọ. Kò ṣeé ṣe kí n sọ ilé ẹ̀kọ́ tí mo lọ láì sọ èdè Gẹ̀ẹ́sì. Ó dáa. Ibo ni jẹ́ ká fún ilé ọ̀rọ̀ ilé rọ̀. Bẹ́ẹ̀ ṣe ń bẹnu jẹ́ nìyẹn. Ilé rọ̀. Kọ̀rọ̀. Kọ̀rọ̀. Ní kí ni? Wọ́n lè léyìí. Ẹ ti ní máa sóyún. What is private company in Yoruba? Oh. Iléeṣẹ́ aládàáni. Iléeṣẹ́ aládàáni látàárọ̀ kí ló dé? Ó yẹ ẹtúkọ̀ ẹ gbé lókè. Kí ló gbé lókè? Gbègbè ń gbè ní. Nígbà tí ẹ ti ní mílíọ̀nù kan, ẹ̀yin fúnra ara yín. Ẹ ṣe fẹ́lẹ́ bẹ̀rẹ̀.
ẹ ṣe fẹ́ lè bẹ̀rẹ̀. Àwọn yẹn rọ̀ ju eléyìí. Ní kíni? Ó le koko. Ó dáa. Ẹ jẹ́ ká wo nǹkan tí ó tún rọ̀ bíi tiẹ̀ náà. Bírú yẹn ni mò ń fẹ́. Ó dáa. Nǹkan tó fi dáa kéèyàn jí láàárọ̀ kùtù kó gbàdúrà dìde. Àwọn ìbéèrè tí mo ṣe dáhùn tán yìí, àwọn la máa rí. Báyìí bí eléyìí tẹ́ fẹ́ gbà yìí. Bí eléyìí tí mo fẹ́ gbà yìí. Kò sí èyí tí olófòfò yín ò kì í bẹnu jẹ́. Mi ò rí. Ẹ dúró ná, ìbéèrè kelòó nìyẹn? Rárá ẹ má sọ, mo ti gbọ́, mo ti mọ̀. 14. Ó ti yé. Egbe. Ṣé ẹ mọ̀? Èèyàn téèyàn fi ń ṣe àwòkọ́ṣe. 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 Sọ náà. Kò yẹ kó rí mi dọ́ta tó. Owó yín ò mà kúrò lójú kan. Mo fi ẹ̀jẹ̀ Jésù. Mo fi bò ó. Níbi tó wà yẹn. Lélẹ̀ tó dé yìí. Kò ní lọlẹ̀ mọ́. Ó kù mélòó fún wọn láti dáhùn? 3. Ó yẹ kó ti tán. Báwo ló ṣe máa tán? Ó yẹ kó ti tán. Ẹ̀yin lẹ rò pé ìbéèrè 7 ni mo ti dáhùn. Ìbéèrè tèmi ti dáhùn lọ́kàn mi. Ó pọ̀ àfi bí 100. Ẹ dúró ná. A bẹ̀rẹ̀ láti mílíọ̀nù kan. Kí ni 500,000 ní Yorùbá? Mi ò rántí mọ́. Ẹ sọ ní Yorùbá. Kí ló ṣẹlẹ̀? Ẹ mọ̀ 500,000 ní Yorùbá. Ìbéèrè tán béèrè. Rárá. Kò sínú. Ìbéèrè tí bá béèrè lọ́wọ́ yín ẹ máa dáhùn. Mo ní oore ọ̀fẹ́ yẹn. Kí ni? Àbọ̀ mílíọ̀nù náírà. Ara ẹ sọ ní kí ni àbọ̀ mílíọ̀nù náírà? Ẹ má lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí fún mi. Mo mọ nǹkan tẹ́ ẹ̀ ń sọ. Ìdajì mílíọ̀nù náírà. Mo mọ̀ pé ìdajì kí ni òǹkà 500,000 ní Yorùbá. Ẹgbẹgbàárùn mílíọ̀nù. Ẹgbẹgbàárùn náírà. Ẹgbẹgbàárùn náà. Bá mi yọ. Ìyá jẹ mi o. Ẹ tí gbọ́ 500,000 rí. Mi ò tí gbọ́ rí Yorùbá. Ṣé kí n sọ fún yín? Ẹ jọ̀ọ́ ẹ sọ fún mi. 500 náírà. Òun dẹ̀ fẹ́ sọ. Ṣé ká tún ṣe ni? Ìtọ́ tí mo gbé mi ló jẹ́ kí gbogbo ẹ̀ lọ́pọ̀. Ṣùgbọ́n ẹ ń sọ Yorùbá dáadáa. Mo kàn ń gbìyànjú ni. Eléyìí ó rọ̀ dáadáa, ó rọ̀. Ṣùgbọ́n ẹ gbá mi o. Lọ́nà wo? Ẹ fi ọwọ́ ọlá gbá mi lójú. Lọ́nà wo? Ẹ sọ pé ẹ ní yọ kúrò lára owó mi. Ẹ̀yin lẹ sọ pé ẹ fẹ́ kówó yín lọlẹ̀. Kò sí wàhálà. Eléyìí rọ̀ báyìí o, ó rọ̀ o. Kò burú. Ó rọ̀ gan. Ẹ kà sókè. Nínú ẹ̀gbin ni ọlá ń gbé. Kí ló túmọ̀ sí? Ìbéèrè kelòó nìyẹn? Ìbéèrè 52. Ẹ jẹ́ kí n wò. Ìbéèrè 28. Ó yá tí Yorùbá. Ó yá. Nínú ẹ̀gbin ni ọlá ń gbé. Nínú ìgbẹ́ lówó wà. Báwo lẹ ṣe kí ni ẹ̀rí sí nínú ẹ̀gbin lọ́lá ń gbé? Nínú ọkàn tèmi o. Mo lérò pé téèyàn bá fẹ́ lọ́lá kì í ṣe nǹkan tó lè ṣe láìsí ẹ̀gbin kan àbí òmíràn. Wọ́n ṣe sọ pé nínú ẹ̀gbin ni ọlá ń gbé. Kí ni ẹ̀gbin? Ẹ̀gbin. Nǹkan ìdọ̀tí. Nǹkan ìdọ̀tí. Yàtọ̀ sí ìdọ̀tí, ṣé mọ̀ pé ìdọ̀tí kì í ṣe ọ̀rọ̀ Yorùbá? Nǹkan ìwọ̀sí. Ìwọ̀sí. Nǹkan èérí. Nǹkan èérí. Ọ̀yà jẹ̀ka ó kù mélòó? Ilé gba ìràn mi lọ́wọ́ o. Mo ti kọ́kọ́ sọ 2.
kẹ́yìn tó sọ ẹ̀yọ̀. nítorí mo nífẹ̀ẹ́ yín ni olófòfò gan ń ṣẹ́jú sí mi pé. nífẹ̀ẹ́ mi nígbà tá a wà ní mílíọ̀nù náírà. ó kù méjì péré. ṣé mi ò lè bínú kí ni mò ń lọ. rárá ẹ lè bínú lọ àbí tẹ bá wà níbi 5,000 ẹ lè bínú lọ. ọlọ́run babalọ́lá bá máa tẹ̀lé wa lọ. àmín. ẹ pẹ̀lẹ́. ẹ ṣé. ó dà eléyìí ẹ jẹ́ kí n bá yín wọ eléyìí tó rọ̀ gan-an tó rọ̀ bíi tó. ó dùn mí pé ẹ jẹ́ kí ìṣẹ̀dá mi kó kàn mú fúnra ẹ̀. ẹ máa mú eléyìí tó gbẹ̀yìn fúnra yín eléyìí rọ̀. ó rọ̀. eléyìí tẹ̀ ń rà ní. àwọn iléeṣẹ́ ẹ̀tọ́. ẹ ní sùúrù. ẹ̀tọ́ kí ni. èrè. ẹ ní sùúrù. wọ́n ní kẹ́ ẹ ní sùúrù. ẹ máa lọ. ẹ ti dáwọ́ lé. ẹ ti gbọ́ ìpín ìdókòwò. mo ti fẹ́ sọ. bàtọ́ dẹ̀ bẹ̀rẹ̀ sí fagilé. ẹ̀yin lẹ́ni kan máa dáwọ́ lé eléyìí tó wá gbẹ̀yìn. jẹ́ kán fọwọ́ ara wọn ṣera wọn. tí ìyàwó mi àti ọmọ mi ló bá gbọ́ pé mo wá láti mílíọ̀nù kan mo já sí eléyìí. ẹ já síbo. kí ló kàn yín. mo dárò ni. ibo lẹ já sí. èmi dárò ni. ẹ dúró ibo lẹ já sí. èmi dárò ni. ẹ rò síta a dẹ̀ ti gbọ́ ibo lẹ já sí. Ẹgbẹ̀rún lọ́nà márùndínláàdọ́ta. Ẹgbẹ̀rún lọ́nà márùndínlọ́gbọ̀n. ṣẹ́rí kó nífẹ̀ẹ́ yín gan ó yẹ mú ilé tó wù yín. Olúwa mi mò ń mọ́pẹ́ tó ga bọ̀. ike lo ṣẹ́rí pẹ́yìn fúnra yín lẹ mú. Ìkejìdínlógójì. ọkàn mi dẹ̀ ti fẹ́ fún yín ní ìbéèrè yẹn náà látàárọ̀ ṣẹ́rí ṣùgbọ́n mo wò pé ó ti rọ̀ jù ṣẹ́rí ẹ wá lọ. owó ìdàgbàsókè. owó ìdàgbàsókè ní kí ni. ó ní wọ́n kọ òyìnbó ẹ̀ sí. ẹ sọ ní Yorùbá ẹ sọ ní kí náà kọ síbẹ̀ mi ò rí dáadáa. tí ni máa sọ èdè Gẹ̀ẹ́sì. ẹ jẹ́ kí n wò. owó kí ni. ẹ kà á síta ẹ jẹ́ ká gbọ́. mi ò lè kà á síta torí ẹsẹ̀ kí n má sọ èdè òyìnbó. ó dáa. ẹ̀yin lẹ ṣẹ́rí owó yìí pọ̀ gan. ní kí ni. ó dáa. ẹ ṣe gan tẹ wá ṣẹ́rí ẹ jẹ́ ìbéèrè 10. kí lẹ sọ. ó ṣèkejì ó lulẹ̀. ó ṣèkejì ó lulẹ̀. ó wá ń ké nígbà tó dórí ẹgbẹ̀rún. ṣùgbọ́n ẹ gbìyànjú nǹkan tó já owó yín ni àwọn ìbéèrè tẹ́ ẹ gbà kì í ṣe pé ẹ sọ Yorùbá dáadáa. ẹ ṣe. ìgbà kan péré ẹ pẹ̀lẹ́. ó dáa ẹ ṣe gan ni ọ̀gá wa understable. kí má parọ́ dùn mí. ẹ tí tẹ bá tún múra wá nígbà míì. tẹ bá máa dúró èèyàn tí mo ti pè ipò wọn ń bọ̀ ẹ lọ fọkàn balẹ̀. bó ṣe rí báyìí màá ní mi ò débí ni o. tí bá ní mo débí wọn lówó dà. ẹ jẹ́ ká gé fọ́nrán ilé ní ó máa jáde kán lè mọ̀ pé wá bí. ó jẹ́ omi o. ìpínlẹ̀. ẹ̀kọ́ nìkan mi ò lẹ́sùn. ṣùgbọ́n mo mọ Yorùbá náà kí ló ṣẹlẹ̀. bá mi yọ náà yẹn. níbo ká ti parí ètò. bá mi yọ. ṣe bẹ́ẹ̀ sọ pé mo ṣe tí mo wá ètò túmọ̀ sí pé a ti parí ètò. a fẹ́ fi owó yín ránṣẹ́ sí yín báyìí ẹ jọ̀ọ́ ẹ sọ òǹkà ilé ìfowópamọ́ yìí sí fún wa. lèmi a máa sọ lómi nígbà mi kì í ṣèsìn.
ẹjọ́ tẹ́ bá fẹ́ wá ta lórí ètò Masọ̀yìnbó ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òǹkà tó wọ̀n lórí. wọ́n dẹ̀ dira wá lórí amóhùnmáwòrán. ẹ má ṣe bí tèmi ẹ dira. ẹ ṣé gan ni kó tó dìgbà míì ó dàbọ̀ o.